eriwo ya omo eriwo ya ayagbo ayato ayaje ayamu omo eriwo si o pe to oruko temi ni ojeyemi igbaje e ku le bayi ila kara le erewa ina kero ona eni ti o kini ku le o padanu e kaabo emi la mo olufade igerun ni lu ta ti gbe bi mi ni de baba asade o ti amuwa se ti igbo wa le ni oni labala ojuse oniṣese kini awon to ye ki oniṣese ma se ati awon ti o ye ki oniṣese ma se on ta mu wa sori eto wa lojo toni on niye awon to ye ko oniṣese o ma se ati awon ti o ye ko oniṣese o ma se lakoko ara mi gbogbo awa ta je oniṣese mo fe ka foju bi kan wo mo fe pe awa si akiyesi nkan kan soso kini nti mo fe pe wa si akiyesi ti a ba wo daada awon lesin muslimi ati lesin kristiani won pe wa ni ajebo kini nje ajebo awa ki se igun tori pe iragunogun bayi ni njebo mo fe ki apira wa sakiyesi ni igba iwase ti awon baba ti won mu esin muslimi ti won mu wa awon baba wa won pe ni esin imole ni igba to ya won se won fa wahala won se jagirijagan won pada yi oruko na pada won pe ni esin imole sugbon aseyin wa aseyinbo won fa akekori won da wahala sile won si yi oruko na pada si esin muslimi be ni awon kristiani nigba iwase ti won mu esin ajoji na de won poruko esin na awon aba wa n pe ni kiriyo eyin eyan wa nje eje mo pe nigba to ya won pada so wahala ale won lawon yi se kiriyo kristiani loruko ta won awa na wa n pe lajebo eyin eyan mi nile kile ta wa na oko ta o yi pada nitori pe iran gun ni njebo eyin baba mi mo ki yin o eyin te n wo mi nile a ki yin awa ki se ajebo baba alawo ni awa awa n finu atoko kan sin a fi n sin irun mole ni gbogbo ibi to n wo mi aye yin o ni baje oju yin o ni fo labala eto ojuse oniṣese ona lawa yi ni awon nkan wonyi ti a o ma gbe yewo lori eto ojuse oniṣese kini awon nkan ti a o ma gbe yewo ta a si mo pe awon eyan jankanjankan si bi awon baba alawo awon eleegun olosun onisango oloya ati bẹ́ẹ̀ lọ ati iwo ti o ba fẹ gbiyanju kan abi keji lori isoro aye re bayi la gbogbo awon ta ma gbe yewo lori eto yi lara awon ta ma gbe yewo re e je ki iso ki ile ogbo kini nkan akoko awon nkan akoko ti a ma gbe yewo lori eto ojuse oniṣese ohun akoko ni otito ki la n pe ni otito kí ló bí òtítọ́ àti pé kí ni tó fa òtítọ́ bákan náà ìgbàgbọ́ ǹjẹ́ a tiẹ̀ gbàgbọ́ nínú ẹ̀sìn wa bí ìwà ìrẹ̀lẹ̀ kí ni wọ́n ń pè ní ìwà ìrẹ̀lẹ̀ kí ni àwọn tí ìwà ìrẹ̀lẹ̀ le bí àti tí ìwà ìrẹ̀lẹ̀ tó le fà bákan náà ní ojú ètò ojúṣe oníṣẹ̀ṣe a mọ̀ gbé àwọn ètò yìí wá ìgbéraga kí ló bí ìgbéraga ìyànjẹ kí ló ń fà tí ènìyàn fi ń jẹ gbèsè nínú ayé gbogbo àwọn nǹkan yìí ẹ̀là máa gbé wá sí orí ètò ahán ìkóra ẹni ní ìjánu ìbínú ìfẹ́ inú ara ẹni a máa gbé wá sórí ètò yìí ìwà burúkú bíba ọmọlàkejì jẹ lẹ́yìn àti bẹ́ẹ̀ lọ ó làwọn tí a máa gbé wá sórí ètò yìí ẹ máa bá wa ká lọ ẹ máa fọ́lò wa ní facebook ní twitter ní youtube wa bẹ́ẹ̀ ni tiktok mọ fọ́lò wa ń bẹ̀ ẹ ó máa gbọ́ ọ̀rọ̀ ẹlẹ́kùnrẹ́rẹ́ ta ó sì máa gbé àwọn àlejò wa ta ó máa gbé wa inú bíbí ni ó ṣọbi tó ti wá àjàngbí lèyẹ ni ó fi ara rẹ̀ hàn ogbéṣe rẹ̀ dé orúkọ níroni adíyá fún orí níroni abùfún ọba níroni nígbà tí wọ́n tòdí ọ̀run bọ̀ wá sóde ṣàlàyé ẹ̀bọ̀làwo nìkan máa mú ṣe wọ́n fẹ́ gbọ́ bẹ̀ wọ́n rúbọ wọ́n gbèrú wọ́n tẹ̀rù orí níroni lóòótọ́ ọba kan kò lè dániró mo kí gbogbo ẹyin tí à ń wò mí látàárọ láṣẹ elédùmarè ọba aláwòrán bí a ò ní fi eléyìí ṣe àṣemọ mo kì yín àṣe púpọ fún àǹfààní ẹyin tí ẹ bá fẹ polówó ọjà yín abẹ láwọn ọpọlọpọ ìbéèrè tẹ fẹ bí wá àbó ni tẹ fẹ bí wá sórí ètò yìí lágbàlá ojúṣe oníṣẹṣe ẹ rí àwọn ẹrọ ìbánisọrọ tó ń lọ lójú mọ àwòrán yìí ó ní kí ẹ pè a ó máa jẹ yín ní gbogbo ìgbà tí ẹ bá ti ń pè wá ẹ ṣe púpọ̀ ilé yìí ò ní dàrú láṣẹ ìdùmọ̀.